bá mọ ojúwa o. A ti kọ́ sọ̀rọ̀ lórí ilà ojú tí a ń kọ sí ẹ̀rẹ̀kẹ́, àgbọ̀n àti ọ̀gọ́gán orí, ṣùgbọ́n a kò sọ̀rọ̀ lórí ilà ara tí a ń kọ yálà sí igbá àyà, ikùn àti ẹ̀yìn dé ìbàdí. Láyé àtijọ́, tí wọ́n bá kọ ilà ojú fún ọmọdé tán, wọ́n á sì tún bu ilà ara sí àyà tàbí ẹ̀yìn ọmọdé náà. Àwọn wúńdíá tó bá ti bàlágà náà máa ń kọ ilà sí apá tàbí ẹ̀yìn, àmọ́ ilà yìí máa ń fún àwọn tí a kọ́ fún ní ìrora tí ó kọjá bẹ́ẹ̀. Èyí ni ó máa ń mú àwọn olólùfẹ́, ọ̀rẹ́ àti ẹbí ẹni tí à ń kọ ilà náà fún máa wá fún kóóná sí ara tiwọn náà láti lè bá jẹ nínú ìrora ẹnu abẹ ìkọlà. Èyí ni wọ́n ń pè ní gbígba ẹnu abẹ ní ayé ìjọ́hun. Yorùbá mọ̀ ojúwa o.